ọmọ eléégún ni tí tó lágbára. jẹ́ kó gbẹ́ra lẹ́ẹ̀kọ́ dìde arógun mọ́ tí ìdí arógun mọ́ máa sọ́jọ́. àwọn látọjọ́ táláyé tí ń dáyé ni nǹkan máa ń ju nǹkan lọ. kí ni èmi iná bara wúta. ibi tí agbára tiẹ̀ bá pín sí ibẹ̀ ni tẹlẹmíì ti bẹ̀rẹ̀. rọ́mbẹ́ gbọ́dọ̀ rò pọ̀ ńlọ nílẹ̀ bàbá tèmi. ó jẹ́ ni tí ní ó lákíkanjú ẹnu rẹ̀ sì pọ̀. kí mo ń ṣe yín èèrà lásán ni irú òyìn lábẹ́ àfẹ́lẹ́ ẹsẹ̀ bàtà tèmi. ẹ wo bó bá pé wá bó bá ilé pé wá kò lè pé padà. ẹnu a máa padà kú bá nígbà míì. bí ẹni fọ ẹyin pẹ́pẹ́yẹ mu bẹ́ẹ̀ ni.